ẹ̀yin èèyàn mi ẹ súnmọ́ bí lórí ẹ̀yin tí wọ́n máa hack account yín. Mo rí fídíò kan tí màmá ereke ń sọ. Màmá ereko ní wọ́n ti hack account and many people náà. Èmi gangan ní last week olórí burúkú mọ́sàfàní kò bá hack account mi. Ó lóun wà nínú Yorùbá ronú, òun wà nínú group kan Yorùbá ronú, òun like program òun ṣe kinní kan. So wọ́n fẹ́ ṣe meeting kan nínú Yorùbá ronú ní alẹ́ yìí. So wọ́n wá send code kan, code yẹn la máa fi wọlé. Bóyá rò pọ̀ dẹ̀ ní mi bí titi wọn, òpònú ní mi bí ti wọn tó pé mi ti mọ bó ṣe lọ. Orúkọ tèmi tẹ́nà ọmọ olóògbé wọ́n ti fi ṣèkà. Wọ́n ti forúkọ tèmi gan ṣèkà tán máa ní mo ní meeting. Èmi ní meeting kan wá ṣe meeting mi mọ bí tí mo dá meeting sí. Ṣé mi ni màmá ṣe meeting tí mo pe Kegbajare lọ́dọ̀ bí òróyàn ní meeting o. Àìmọ̀ orúkọ tèmi gan ti sọ pé wọ́n fẹ́ fi ṣe meeting. Tí mi ò ní meeting tí mi ò ní nǹkan kan ṣe. Tí wọ́n bá pè tán bá forúkọ mi, tán bá fi pè pé mi mo fẹ́ ṣe meeting, ṣé pè fún wọn mi ò rányàn níṣẹ́. Now, ereko ni wọ́n hack account o. Wọ́n béèrè màmá lọ pé kóòdì fún wọn. Ìyá lọ pé kóòdì fún wọn ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ ẹ bá ti rí mọ̀ pé ìyá ti dàgbà ṣùgbọ́n màá sọ eléyìí fún yín fún àǹfààní ẹ̀yin mi tẹ́ ni wọ́n máa hack account yín. Tírú nǹkan yẹn bá ti wáyé tó o ti wọ one chance torí ẹlòmíì wà tó máa ń fo oògùn bá sọ̀rọ̀ tí ò ní lè rántí ronú ṣùgbọ́n ẹlòmíì wà tó jẹ́ wípé wọ́n kàn máa ń sọ lásán so ìwọ tó yẹ pé nǹkan ti mú tó dẹ̀ ti bà ọ́ tó dẹ̀ ti rí pé wọ́n ti sáré hack ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn tá àkáǹtì ẹ̀ ti kúrò ẹsẹ̀kẹsẹ̀ yẹn sórí WhatsApp rẹ̀ yẹn ó máa log ẹ̀ out. Ìwọ wá máa make sure pé ó padà login. Ó máa wá wá tẹ̀ padà, ó máa request fún number. Hold number tó o lò tẹ́lẹ̀, òun náà ni wàá fi sí. Number rẹ tó o fẹ́ fi sí yẹn náà ni wàá tún fi sí. Same number tó ń lò yẹn náà ni wàá lò. Tó ló máa request fún old number and the new number. Méjèèjì yẹn náà ló máa fi sí. Number same number yẹn náà ló máa lò. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti rí pé ó ti gbé ẹ jáde pù tètè wọlé padà. Tó bá dẹ̀ ti request ó máa lóun send the code sí ẹ. Ìzídà bóyá orí nọ́mbà ìzí tó pé ọwọ́ ẹ ní nọ́mbà yẹn wá ìwọ ló ní nọ́mbà ẹ. Ìwọ ló ní nọ́mbà kì í sọ ọwọ́ ẹni yẹn ní nọ́mbà ló ní nọ́mbà ìwọ ní nọ́mbà wá so wọ́n máa send the code yẹn sí orí nọ́mbà títí ẹ. Tó bá dẹ̀ ti lè send the code yẹn sí orí nọ́mbà rẹ sórí fóònù rẹ sí orí fóònù títí wọ fúnra rẹ tó máa ti send ẹ síbẹ̀ wàá wá fi nọ́mbà yẹn sí ó máa log ẹni yẹn náà out lọ́dọ̀ tiẹ̀ lọ. Ó máa log ẹ out lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti fi sí lọ́dọ̀ títí ẹ padà ó máa log ẹnìyẹn out. Tó o bá ti wọ one chance ní o torí pọ́n ti gbé ẹ jáde tán ti hack account ẹ̀ tán gbé ẹ jáde tètè log in pẹ̀lú nọ́mbà yẹn padà. Tí o bá wọ̀ delete WhatsApp yẹn kó wá download another WhatsApp mi lẹ́sẹ̀kẹsẹ̀ kó wá sọ ó máa request fún nọ́mbà yẹn ni kó fi sí. Nọ́mbà tó ń lò fún WhatsApp rẹ̀ yẹn gogogogo tán hack yẹn ó ní kó fi sí so that tó bá ti fi sí ó máa send code sí ẹ sórí message yẹn wàá wọ́n fi code yẹn síbẹ̀ tó bá ti lè fi code yẹn síbẹ̀ ó máa log wèrè yẹn síta ó máa log òun náà síta lọ. Wọ́n ẹ̀wọ̀n tó bá ti dupe wàá lè tètè ṣàlàyé fún wọn pé nǹkan bá báyìí ló ṣẹlẹ̀ ó rẹ anybody ń ṣẹ́ kó tó di wípé ó máa ṣáàṣì tán ó máa tẹ kinní tán wàá ti kódà káwọn míì tó máa rí káwọn yẹn tó àwọn tó dupe yẹn tó máa reply rẹ̀ ó ti máa log ẹ̀ out. Àwọn tó fẹ́ dupe lọ́la kó tó di pé lómi máa reply rẹ̀ ó máa ti log ẹ̀ out. Do you understand? A ti log ẹ̀ out so that wàá ti wọlé padà ìwọ ni message yẹn máa dáhùn sí lọ́dọ̀ wàá tètè máa sọ fún wọn pé wọ́n kọ́ wàá ṣàlàyé fún wọn. Now mo fẹ́ kó wo fídíò ẹ̀ kó gbọ́n tí ereko sọ àti another person míì tí ó tún fẹ́ dupe tó wù lórí burúkú tó fẹ́ dupe tó tún fẹ́ gbá bó ṣe máa ṣẹlẹ̀ ni wọ́n máa send code yẹn sí wọ ìwọ ni kó wà careful kó wà tàlá tán máa pè é lórí fóònù pé àwọn ọmọ family rẹ ni wọ́n àbúrò rẹ ni wọ́n ní kinní kan máa accept tán bá ní kó send code yẹn sí wa sọ fún wọn pé no ọ̀pọ̀ lórí burúkú ṣépè fún wọn tó bá ti lè ṣépè fún wọn báyìí wọ́n máa já wọn máa sá lọ ní olórí burúkú ni wọ́n. Ìmí máa sọ̀rọ̀ bí òyìnbó ìmí máa sọ̀rọ̀ bí Ìgbò ìmí máa sọ̀rọ̀ bí Haúsá ẹlòmíà sọ̀rọ̀ bí Yorùbá má jẹ́ tó ó lè fọwọ́ náà ni wọ́n ohun tí wọ́n bá yé wọn jẹ́ dénú àwọn náà ò fẹ́ ṣe kankan. Wọ́n ń pariwo ìjọba síjọba náà ló tún ní kán máa tún lọ fraud àwọn ẹni tí ó ṣe wọ́n. Fraud ìjọba mọ́ lọ bá wọn mọ́lé kẹ́ lọ ká wọn mọ́lé àwọn tó ń já owó yín gbà àwọn tí wọ́n bá yé yín jẹ́ àwọn politician tó bá yé yín jẹ́ àwọn ará yín tẹ́jọ́ ń jìyà náà lẹ́tọ̀ọ́ wọn máa dùpù ṣí èrè ni. Bá mi wo fídíò náà yóò dáa fún wọn kó wò kó sì wà kí ẹ̀fù kó sọ́ra kó yé gbé ní àọkọ̀ kó tó bá ti mọ̀ má gbé wọn tó nìyẹn bá gbé lórí fóònù tó ní òun sẹ́ẹ̀lì kìíní kan sọ pé òsè méjì kó blọ́ọ̀kì ẹ̀ dànù yányányán yóò dára fún ẹ o ní ṣírin orí burúkú òní bá tiwa orí burúkú òní jẹ́ tiwa o. Ẹ gbà mí o gbogbo worldwide kì í ṣe ọmọ Nàìjíríà nìkan o wọ́n ti háàkì WhatsApp mi o nísinsìnyí lọ́ọ́ ṣe wọ́n náà wá láti mi ní jọjọ èmi dẹ̀ mọ̀ ya mi ní jọjọ l'Amẹ́ríkà tó ń ṣe tó ní ṣọ́ọ̀ṣì lọ́hùn-ún
every Sunday ló máa ń ṣe program sórí WhatsApp mi òun ni mo pè o wọn náà fẹ́ bẹ̀rẹ̀ ètò àdúrà láago 2 ọ̀sán èní nọ́mbà tẹ àwọn nọ́mbà kan sí mi pé nọ́mbà tí mo máa tẹ nìyẹn tó bá ti yá àwọn máa pè mí gbogbo èrò ọkàn mi ní jọjọ ìyá mi ní jọjọ ni mo rò àwọn pásítọ̀ wọn o èmi ò kí ń yẹ nìkan sọ́tọ̀ ẹni tó bá ti gbàdúrà ni mo ṣá mi tó bá ti ṣe pé àfi bí WhatsApp mi ṣe dojúrú bá mú tàbá wá lọ́wọ́ bọ̀ ọ bẹ̀rẹ̀ sí pé mi kiri wípé èmi ọ̀tá ni àwọn ọlọ́run tó máa tọrọ owó mo nídìí 100,000 mo nídìí iye kan àwọn èèyàn wá ń pè pé gbọ́ wọ́n ní ṣé kí ló ṣẹlẹ̀ kí ló ṣe yín tẹ́fẹ́ fi gba iye mi ní mi ò rọ́ wọ́n ṣẹ́ o ọ fi WhatsApp mi ń tọrọ owó kiri ni o ẹ jọ̀ọ́ o ẹ bá mi rìpọ́ọ̀sì ẹ gbà mí o ẹ jọ̀ọ́ o mi rọ́ wọ́n ṣẹ́ o. The school of discipleship ṣàlàfíà lẹ́wà. Oh, MFM MFM Dagenham kọ́ nìyẹn sir. Yes sir, òun ni sir, that's the school of discipleship. Oh, school of this. Yes sir, ṣàlàfíà lẹ́wà iṣẹ́ nǹkan sir. We thank God o ọpẹ́ ní f'Olúwa sir. MFM ó ti pẹ́ tí mo ti wá síbẹ̀ yẹn gan. I'm not very happy with MFM at all. Oh, hope not sir, ṣé kò sí kankan sir, Mr. Ade. They have not been asking of me. I don't know what I've done to them. We are very sorry. Ẹ má bínú sir, ṣé ẹ bínú sir. No problem. Everything I leave it to the hand of God. At least, no matter how, if someone is essentially when we are in United Kingdom now, one way or the other, we should be asking for ourselves. So how can I help you, sir? Okay, it's because we are even have a live prayer program today, generally on Zoom. That's what I tell Nika sorry inform you know to àwọn kan ni wọ́n wà níbi iṣẹ́ bọ̀ wọ́n ní wọ́n ráyè. That's what I Nika tell sáré pé you know Mr. Ade. Okay. Ṣàlàfíà níṣẹ́ náà kọ́ ìyàwó ńkọ́ ṣàlàfíà lolúkálùkù wà. Okay, so we are fine, we are okay. We are thank God. So you are the president ti discipleship ni àbẹ̀wò ni ti tọ̀dọ̀ yín? Yes sir. Okay, you are the president. Okay. Okay sir. Olúwa tó bá kúrò kò délé láyà tàlàfíà. Àmín sir. We thank God sir. Yeah. So I ti send the add up number tọ̀dọ̀ yín sí yín bẹ́ẹ̀ ṣe wà lórí ìpè báyìí Mr. Ade káyébí àdìyàn ṣẹ́tìrì lórí fóònù yín ní WhatsApp. Okay, ẹ jẹ́ kí n wò fún yín add up number. Yes sir. Okay, number bíi mẹ́fà kan wọlé síbi nísìnyí sir. 6 numbers. Yes sir, kí ni tọ̀dọ̀ yín tẹ̀lé bẹ́ẹ̀? 074. No, I mean the 6 number tẹ́rí tó wọlé yẹn. Oh náà ni the 6 number náà ni 074. Yes. 578. No, kì í ṣe òun ẹ̀ wò dáadáa nọ́mbà mẹ́fà ni. Tó sọ pé put for new phone. This is the number I'm seeing. I'm just checking it. Àbí ṣùgbọ́n ní 074 578. Ipò 0 ló bẹ̀rẹ̀ ẹ̀ wò dáadáa. Kí ló bẹ̀rẹ̀? This is number tèmi rí níbi mò ń sọ fún yín yẹn tó send sí mi sìn yìí. Wọ́n sọ pé ẹ ní sùúrù náà. Wọ́n ní enter this verification code on your new phone. Yes. But nǹkan tó sọ wọ́n ní do not share it with anyone sir. Èmi gan wọ́n tẹ̀ do not share but èmi ń share pẹ̀lú yín sìn yìí so no jẹ́ kí n máa fún yín number 074 578. Add up number, check it very well. Ẹ̀yin olè ẹ máa continue Ọlọ́run ló máa bá tí yín jẹ́ ẹ̀yin olè ẹ continue ṣẹgbọ́n ẹ̀yin olè ẹ lọ wá ṣẹṣẹ olè níyín olè ẹ wo bí tẹ wà ṣé London yìí never be well with you. olè ṣé London yìí You choose to be using Martin of Fire as a fraud. olè ṣé London yìí ṣé London yìí olè níyìn olè ẹ continue ṣẹgbọ́n olè. tí mi ò ní mítì tí mi ò ní nǹkan.